Hallelujah. Salvation Cost Outreach. We are here again to to preach the gospel of Christ Jesus and to enlighten ourselves on what the scriptures say as He has given us the Spirit of Christ according to Celestial Church of Christ Bible lessons. We were able to finish up to um, Friday, 28th of March. And here we are in the new month. We want to take on the last, it's according to the Celestial calendar, the last day of the month is April 2nd, Wednesday, today. So we are taking on Mark chapter 12 from verse 28 to 34. Let us pray. Jehovah, Jésù Kristi, Michael mímọ́, Ọlọ́run alágbára, a dúpẹ́ fún ọ̀rọ̀ ọ̀fẹ́ tó fi pè wá tó fi yàn wá, àti fún gbogbo àwọn èèyàn rẹ tí wọ́n ń gbọ́ ọ̀rọ̀ rẹ nítorí tí ọ̀rọ̀ ìyè ni wọ́n ń gbọ́, nítorí tó sì pinnu fún wọn láti mú wọn yè. Ìdí ni ìdátúnṣe wà níwájú ẹ ní wákàtí ọ̀wọ̀ yìí, àti gbogbo àwọn tí ó máa wò ó ní ìgbà díẹ̀ síwájú sí i. Jọ̀wọ́ Olúwa, mí sí wọn, kó fi ìyè náà fún wa, fífún ọkàn wa, fífún ayé wa, kí ọ̀rọ̀ rẹ ó ní ìtumọ̀ láyé wa, bómirín kó máa dàgbà sí, ká ṣògo, ká lè máa yan orúkọ rẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù. Hallelujah. We are here to take on the lesson for Wednesday, 2nd of April today. And that is taken from the book of Mark, from verse 28 to 34. This is talking about, this is another commandment that Jesus Christ gave his disciples. Jésù kọ́ àwọn ọmọ yẹn ní ọ̀nà òtítọ́, ìtumọ̀ òfin tó ti wà síwájú kí a tó bí Jésù. Ọ̀rọ̀ tó yè kooro, tí ọ̀rọ̀ bá jáde, ìtumọ̀ oríṣiríṣi ló máa ní fólúkálùkù. Ká fẹ́ràn ara wa, ká fẹ́ràn ara wa, ká ṣe kéré kan. Ṣùgbọ́n Jésù ń sọ ká lè ní ìtumọ̀. Ó sọ fún àwọn ọmọ yẹn kán lè ní ìtumọ̀ òdodo tó wà nínú rẹ̀. Ẹ máa rántí wípé ní Luke chapter 17 ló sọ fún wa nípa ti dídáríjì ara wa. Tí àwọn rò pé táwọn bá ti ṣẹ̀, o lè dáríjì. Ṣùgbọ́n tó bá dẹ̀ ti ń pọ̀ jù, o lè má dáríjì mọ́. Jésù sọ fún wa pé a gbọ́dọ̀ dáríjì ara ní ẹ̀ẹ̀méje ní ìgbà méje lóòjọ́, 7 times per day, 49 times. So pé ó dẹ̀ sọ fún wa pé regulation wà ń bẹ o, ìlànà wà ń bẹ. Ó ní ẹni tó ṣẹ̀, arákùnrin tó ṣẹ̀ tó bá ń padà báyìí tó ń tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀, gbọ́dọ̀ ṣì máa dáríjì. So at each time any of your brethren transgress you and come to plead for forgiveness, you must forgive. So nǹkan tó yẹn túmọ̀ sí ni pé Jésù ń jẹ́ ká mọ òtítọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Is helping us to be sure and to know what the commandment actually says. And here we are. He's talking about another thing, the love to ourselves. And he says, 28, verse 28. And it says, and one of the scribes came. Yes. And having heard them reasoning together, and perceiving that he had answered them well, asked him, which is the first commandment of all? And Jesus answered him. When it says first of the commandment, it means which one is prominent, which one is the highest, yes? And Jesus answered, the first of all the commandments is, Hear, O Israel, the Lord our God is one Lord. Ẹ mọ eléyìí àkọ́kọ́ ni pé Ọlọ́run wa, Ọlọ́run kan ṣoṣo ni kò pé méjì. SB Joshua sọ pé nígbà yìí ẹni Ọlọ́run kan ṣoṣo tí kò pé méjì. It's one God. If it's the same living God, one living God, tí kìí ṣe Ọlọ́run mi tó yàtọ̀ sí ara wọn, tó pé Ọlọ́run kan náà ni. Àyè rí pé èrò wa, ìṣe wa, ọ̀nà wa á máa papọ̀ sójú kan. Jésù wa fẹ́ sọ nǹkan tí Ọlọ́run yẹn fẹ́, Ọlọ́run kan ṣoṣo yẹn tó fẹ́ fún wa, tó fẹ́ láàrin ara wa. Yes. And thou shalt love the Lord thy God with all thy heart and with all thy soul nǹkan mẹ́ta. and with all thy mind. O gbọ́dọ̀ fẹ́ Ọlọ́run ẹ pẹ̀lú gbogbo heart, ọkàn ẹ, pẹ̀lú gbogbo soul ẹ, ní mo máa pè ní Yorùbá máa ń pè gbogbo ẹ̀ náà ní ọkàn. And with all your mind. Ẹ ti rí pé ọkàn ní gbogbo ẹ̀ ní Yorùbá máa ń support. Soul, might and strength. Okay, ó fi strength sí.
heart, soul, mind and strength. Now tó bá sọ pé with all your heart, Proverbs 4 verse 23 jẹ́ ká mọ̀ wípé ká pa ọkàn wa mọ́, guard your heart with all diligence because out of it are the issues of life. That is the store. Tó bá pé guide it, it means it is a store. Níbi tí a máa ń fi nǹkan pamọ́ sí tó yẹ pé tá a bá fẹ́ lò a kò máa mú bí a máa lò. So ọkàn la máa ń heart yẹn la máa ń fi nǹkan sí, la máa ń fi nǹkan pamọ́ sí. Ní Jésù wá sọ pé nǹkan tó máa gbé sínú ọkàn ìsàlẹ̀ ọkàn yẹn ni pé ó fẹ́ Ọlọ́run ẹ̀. The same thing náà ni the same ẹ̀kọ́ yìí náà ni Matthew 22 verse 37 sọ fún wa. Àníkà torí pé kọ́kọ́ náà ló sọ pé kí ìwọ kó fẹ́ Ọlọ́run ẹ̀ pẹ̀lú gbogbo heart ẹ̀. Heart yẹn ni store ibi tí à ń fi ọkàn sí. Yes, with all your soul. Ṣé Leviticus 11 ló sọ fún wa, Leviticus 11 or 19 ló sọ fún wa pé the life of the ẹ̀mí gbogbo nǹkan ẹran ara ó wà nínú ẹ̀jẹ̀. The soul of a man is in the blood. It means pé as long as tó bá ń lo blood, in blood we have oxygenated blood, we have oxygenated blood and deoxygenated blood. Ìkan wọnú heart, ìkan jáde. Tí ẹ̀jẹ̀ bá ń flow lára, it means you are living. The evidence that you are living is in the fact that you have blood running in your body system. Ẹ̀jẹ̀ tó ń lọ kiri yẹn ẹ̀mí ni. Ìyẹn nǹkan tó sọ tó bá pé with all your soul, nǹkan tó sọ fún ẹni pé as long as you live, yes, the third one, with all your heart, soul and mind. Mind ni nǹkan tá ibi tá ti ń process nǹkan lọ́wọ́. Heart ni ibi tá fi nǹkan pamọ́ sí. Mo fẹ́ ni mi ní ṣe. Ìyẹn tó bá ti is a conclusive statement. You put it in your heart. What you are thinking, what you are processing is in your mind. So heart tóbi in context ju mind lọ. Heart ni ibi store house tá fi nǹkan pamọ́ sí. Guide it with all your diligence. With all diligence. Tọ́jú ẹ̀ pamọ́ síbẹ̀, bò mọ́ bẹ̀, jẹ́ kó máa gbé bẹ̀. So nígbà tá a bá ṣe yẹn, pé nígbà tá a bá fẹ́ mú nǹkan jáde, nǹkan tá a fẹ́ mú jáde ní ìfẹ́ Ọlọ́run. Love your God with all your heart, with all your soul, with all your mind and with all your strength. Pẹ̀lú gbogbo okun ẹ̀. Ìyẹn mi pé as you are living, tó bá ṣe ní okun, tó bá ṣe lè ṣe nǹkan kan, gbogbo ẹ̀ kó fi fìfẹ́ Ọlọ́run. Now why is God, ẹ máa ka beat around the bush a lot. Why is Jesus saying this? Jesus is saying this so that when you submit everything to your God, you'll be able to fulfill everything that God has said concerning your wife, your husband, your children, your father, tí Ọlọ́run bá sọ fún mi pé bàbá ẹ̀ tó bá kó tó wà fi jẹun fún bàbá ẹ̀ àbí kó fún ìyá ẹ̀ wàá ṣe. Ṣùgbọ́n tí bàbá ẹ̀ bá tọrọ owó, tó bá rántí ẹ̀ṣẹ̀ tí bàbá ẹ̀ ṣẹ̀ tó wà lọ́wọ́ ẹ̀, o lè má fẹ́ fún bàbá ẹ̀. Ìyẹn mi pé wàá máa mú ìfẹ́ ara ẹ̀ ṣẹ. Ó dẹ̀ sọ pé ó nífẹ̀ẹ́ bàbá ẹ̀. Tó bá nífẹ̀ẹ́, ó lè nífẹ̀ẹ́ ọmọ, kó wá nífẹ̀ẹ́ ọmọ ju gbogbo nǹkan lọ. Ọmọ yẹn wá dàbí ìgbà tẹ́ pé òun ni number one nínú ayé ẹ̀. Nǹkan tí Jésù sọ pé tó bá fún Ọlọ́run, if you submit all your love to God, if you submit all that you have to God, your mind, your heart, your soul, your strength to God, nǹkan tí Ọlọ́run bá sọ pé kó ṣe nípa àwọn èèyàn gbogbo tó yí ẹ ká ló máa lè ṣe. So it's just giving us a process by which we will be able to love ourselves. Jésù ó ṣe àpẹẹrẹ ọkùnrin ará Samaria. Àlùfáà ti kọjá ńbẹ̀ nítorí pé ọjọ́ ìpalẹ̀mọ́ fún Sabbath. Ó kó tó máa fọ òun nílé wọ ilé Olúwa mọ́. Kò dẹ̀ wò pé èèyàn kan ló ń kú lọ yóò filẹ̀. Kò tọ́jú ẹ̀, ó rà kọjá. Ṣùgbọ́n ẹni tó tọ́jú ẹ̀, the good Samaritan, abọ́lá Samaria, tí kò yẹ kó gbé ní nǹkan kan bá jù ṣe, òun ló tọ́jú ẹ̀. Nítorí pé ìfẹ́ Ọlọ́run ni pé kí gbogbo èèyàn wà láàyè. Ìdí nìyẹn tó yẹ pé ẹni tó bá pààyàn, Ọlọ́run nìkan ló lè dáríjì torí pé ẹ̀mí yẹn gangan ló dùn Ọlọ́run jù. Pé oyin tí mo dá ó pa. Ó mú ẹ̀jẹ̀ aláìṣẹ̀ ó ta sílẹ̀. So ẹ̀ṣẹ̀ tó tóbi jù ni. So now tí Jésù bá ń sọ fún ẹ pé ká submit gbogbo nǹkan fún Ọlọ́run, tó bá dé fẹ́ nífẹ̀ẹ́ ọmọ ẹ̀, nínú ẹ̀ ló ti máa mọ̀ pé ìfẹ́ Ọlọ́run fún ẹ ni pé ó fún ẹ ní ọmọ. Wàá rántí ìwé Proverbs tó sọ fún ẹ pé ọmọ ni ìní Olúwa, ọmọ inú sì ni rẹ̀. Wàá rántí pé wàá máa tọ́jú ọmọ ẹ̀. Wàá rántí pé ìyàwó ẹ̀, he who finds a wife finds a good thing and obtains favor of the Lord. Wàá tọ́jú ẹ̀. Nínú Ọlọ́run yẹn ló ti máa rí gbogbo nǹkan tó wá ṣe fún gbogbo ẹni tó yí ẹ ká. Kéèyàn kan wá yí ẹ ká kó ló wá sọ fún ẹ pé eléyìí o, má jẹ́ kó wọ ẹ dọ́dọ̀ ẹ̀. Ohun Ọlọ́run ni wàá pamọ́. Because ìfẹ́ tiẹ̀ ló wà paramount torí gbogbo nǹkan.
So níbi tó bá fi ìfẹ́ sí, níbi tó bá darí ìfẹ́ ẹ láti lò ó sí ló ti máa exercise ẹ̀. Nǹkan tí Jésù sọ fún wa nìyẹn. Kí a gbogbo wa fẹ́ràn Ọlọ́run wa ti pẹ̀lú gbogbo ipá àti agbára wa pẹ̀lú ohun ta ní. Kí Ọlọ́run wá fún wa ní àwọn tó yí wa ká, kó lè fún wa ní direction láti lè fẹ́ wọn. Bí o bá fẹ́ràn, ẹlòmíràn fẹ́ràn ìyàwó ju anything lọ. Ẹlòmíràn fẹ́ràn ọmọ ju anything lọ. Ẹlòmíràn fẹ́ràn ilé ju anything lọ. Àwọn kan fẹ́ràn mọ́tò ju anything lọ. Wọ́n lè lu ìyàwó wọn nítorí mọ́tò. Ẹlòmíràn lè ṣe oríṣiríṣi nǹkan tó bá fẹ́ràn ẹ̀ jù máa gbé sọ́kàn. Ṣùgbọ́n nǹkan tí Jésù kọ́ wa ni pé Ọlọ́run ni ká fẹ́ bẹ́ẹ̀. Nǹkan a place ní ọkàn wa. So bí a bá fẹ́ ṣe nǹkan kan àbí tí nǹkan bá kan anybody, ta fẹ́ dá sí tàbí ta fẹ́ yọjú síbẹ̀, a fẹ́ yọjú pẹ̀lú ìfẹ́ Ọlọ́run tó fún wa. Ó sọ fún ẹ pé kò ṣe báyìí. Nǹkan tó sọ fún ẹ ni wàá ṣe. Kó Olúwa kó ràn wá lọ́wọ́, kó mí sí wa. Kọ́rọ̀ Ọlọ́run kó túbọ̀ yé wa. Ká lè máa yin orúkọ ẹ̀. Jehovah Jésù Kristi Michael mọ́ Olúwa a dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún oore-ọ̀fẹ́ èyí tó fi fún wa. Kí ohun tó ń fa gbogbo wa bọ̀ sọ́dọ̀ ẹ pẹ̀lú ọkàn wa pẹ̀lú gbogbo ipá wa, ká lè fẹ́ ọ, ká lè ṣe ìfẹ́ rẹ̀. Nítorí ṣíṣe ìfẹ́ rẹ̀ pàápàá nínú fífẹ́ ọ láti máa rí. Jọ̀wọ́ ẹ̀mí tá máa fi nífẹ̀ẹ́ pẹ̀lú gbogbo ọ̀nà fi fún wa. Ní ìkẹyìn ká má jẹ ní ìtanù. Èyí ló sọ pé oṣù ìyàsọ́tọ̀, ẹ̀kọ́ yìí ló fi parí oṣù ìyàsọ́tọ̀. Àwọn ẹni tó yàsọ́tọ̀. Ó mọ̀ wípé ayé bó ṣe wọ́n náà ṣe fẹ́ràn ìfẹ́ oríṣiríṣi ló wà nínú ayé. Ṣùgbọ́n irú ìfẹ́ tó ní sí àwa tí ó yàsọ́tọ̀, ta fẹ́ máa ṣe ìfẹ́ rẹ̀ ni pé ká fẹ́ràn rẹ̀ Ọlọ́run wa pẹ̀lú gbogbo nǹkan ta ní. Jọ̀wọ́ ràn wá lọ́wọ́. Mí sí wa. Èyí tí ó sọ létí àwọn nípa ìdáríjì Luke chapter 17 fún àwọn ọmọ ẹ̀yìn. Wọ́n rò pé ó ṣòro, ṣùgbọ́n bí ó ti lè ṣòro tó, wọ́n bẹ̀bẹ̀ wípé kó ràn wọ́n lọ́wọ́. Jọ̀wọ́ ràn àwa náà lọ́wọ́. Dì wá mú ká lè máa ṣe ìfẹ́ rẹ̀ títí ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.